meji afa meji e wa e wa e wa e la won se muslim ni ke fe ni ni to ele mo binu mo ni bebere ni ile ba wa ni mo sa si lo ni awon yan sare seyin na sare dakun ah asa agba ko ere to se wa subu ah baba mo subu ko aso do mi ni aye reje ah baba ipele se toju e ah baba won la yan ni le wa ayan kokoko wo ye ke to na so ko sinu dabun yan abo ko sinu kilo mi lo awon kan to le mo awon kan je lejo ah olohun sanu idun ni padamo le olohun sanu olohun gbe aleke gun odabo odabo e ma lo odabo odabo.